àpẹẹrẹ burúkú olélè lọ́jọ́ òní. Ta ló pé rí èmi ajagunlá níbi kíbi padà sórí oníbi kásàsí padà sórí alásàsí oṣó ló bá pé rí èmi ajagunlá níbi lónìí kíbi padà sórí oníbi kásàsí padà sórí alásàsí àjẹ́ ló bá pé rí èmi ajagunlá níbi kíbi padà sórí oníbi kásàsí padà sórí alásàsí igbe rárá ó làrá ké wọlé igbe rárá. Oṣó lé ló bá pé rí mi ajagunlá níbi kíbi mọ̀ bá tiwọn àjẹ́lé ló bá pè mí àjagunlá níbi kíbi mọ̀ bá tiwọn igbe rárá làrá ké wọlé igbe rárá làrá ké wọlé igbe rárá àjẹ́ ló bá pè mí àjagunlá níbi lónìí igbe rárá làrá ké wọlé igbe rárá ẹ̀yin tó láyé ẹjọ́jú mi ṣe o ẹjọ́jú mi ṣe lónìí o. Àkègbè la gbé ké àṣẹnu làlùkò sẹ̀ àfẹ̀gbélẹ̀ yáfẹ́bìnrin àrùn gbogbo nǹkan tí n bá ṣe lónìí ó ti dà sí gbé o gbogbo nǹkan tí n bá ṣe lónìí ó ti dà sí gbé o ẹ̀yin tó láyé ẹjọ́jú mi ṣe o. ẹnu wọn lẹsẹ̀ fi pòkúrò ojú ọ̀nà ẹnu wọn nìnà kí fi kólùwọ̀lù ẹnu gbogbo nǹkan tí bá ṣe lónìí ó ti dà ṣe gbé o ó ti dà ṣe gbé o. ẹlẹ́bọ olóògùn ló bá pèrè èmi ajagunlá níbi ẹnu ní kán máa fi ṣe o kán máa ṣe yí tèmi gbé ṣe o ẹ̀yin tó láyé ẹjọ́jú mi ṣe o ẹjọ́jú mi ṣe o. Kò sí ọ̀rọ̀ ìlú yìí mọ̀ tójú sí mi. Ìyálóde àbẹ́yìí ó tójú sí mi náà o torí bọ́rọ̀ ìlú yìí ṣe ń lọ yìí ṣé bá ṣe máa wọ́n rán ni. kábíyèsí o kádé ó pẹ́ lórí kí bàtà pẹ́ lẹ́sẹ̀ kásẹ̀ wá pẹ́ lẹ́nu kọrin kéṣe kábíyèsí o ẹgbẹ́ra sọ kábíyèsí o ẹgbẹ́ra sọ kábíyèsí o orí adé ń kéyìn kábíyèsí ẹnlẹ́ kẹpẹ́ fún ọ kẹpẹ́ fún ọ kábíyèsí ọ̀rọ̀ ìlú yìí mo ní kémi gan wá rí yín fún mo ránṣẹ́ sósì mo ránṣẹ́ sí ìyálóde àti pé aráàlú òdì kejì arókò tí wọ́n pa ránṣẹ́ sí wa yìí ó ń kàn mí lóminú kábíyèsí àbí òsì àbí ìyálóde. kò yé mi náà ọ̀tún àmọ́ tẹ́ bá fi ní ṣobìnrin o ń bá ní pé ká pe ajagunlá kó wá bá wa jagun yìí ká sì fàdúrà àtìlẹ́yìn kó jà lájàyà àbí kílẹ̀ ni mo sọ òsì kábíyèsí o mo mú wá bẹ́ẹ̀ àbá ni obìnrin ni mí o. ìyálóde ọ̀rọ̀ ló sọ ohun ọpọlọ rẹ ò ní dọ́bà ajagunlá ló lè ṣe òun ló lè bá wa jagun náà kábíyèsí o. àti wàá gbọ́ olóbìnrin ìlú tí ò bá sóbìnrin ìlú náà kò tí ì dùn ọpọlọ rẹ ò ní dọ́bà kábíyèsí ó dàbí pé àbá tí ìyálóde mú wa yìí òun là ń tẹ̀lé o kábíyèsí kábíyèsí o kábíyèsí o orí adágbé yín kábíyèsí o orí adágbé yín kábíyèsí o. èyí ti ṣe ó mà ṣe o ó ṣe gidi ó tún ṣe ní ní àánú etí mẹ́rin lẹ́fẹ́ bá mi gbọ́ nígbà wà láyé àwọn bàbá mi tó fi mi sórí tẹ̀ ìlú òyìnbílẹ̀ yìí kò sí ṣíṣe kò sí àìṣe owó dàbí ni pé bẹ́yìn ṣe ń wò náà lèmi náà ń rò bẹ́ẹ̀ ṣe rò lèmi náà rò ó wá já sí pé gẹ́gẹ́ ṣe gẹ́gẹ́ bínú ṣe rí ló bí yàn àbí bẹ́ẹ̀ kọ́. bẹ́ẹ̀ ni kábíyèsí ó ní bá ṣe ṣe ìtìjú yóò lè mú mi gbé ìtìjú yóò lè ṣe kí ni ó lè mú mi gbé. kò tí ẹ lè mú yín gbé kábíyèsí. agbẹ́dọ̀ ṣé wàá rí n tèmi níwájú mi ni wàá mọ̀ bẹ́ẹ̀ yìí rí. sáwò bàbá sáwò. orúgbó bọ̀ dẹ̀dẹ̀dẹ̀dẹ̀dẹ̀dẹ̀dẹ̀dẹ̀ wọn ò ní fi wá pàtàn burúkú o. àṣẹ o kábíyèsí. wọn ò ní fi wá pàtàn burúkú nù. àṣẹ o kábíyèsí. àṣẹ wa kò lè. ó wá dàbí pé wá ṣe gẹ́gẹ́ pẹ̀lú kọ́tẹ́ yìí náà wá sọ. bàbá kábíyèsí o. kábíyèsí o. inú ilé náà ni mo wà mo tẹ̀ ní kí n wá sí àgbàlá ń gbé kí n wá gbà atẹ́gùn. àbẹ́gbọ́ ohun tí wọ́n wá ṣe òun náà lélẹ́yìn. ọmọ yà. kábíyèsí o. ìlú ọjọ́ bá. kábíyèsí o. kábíyèsí o. kábíyèsí o. èèyàn olóyè kára ó lè o. kábíyèsí o. èmi ni o. olùdarí gbé ọ. àṣẹ bàbá. pẹ̀lẹ́. ṣé ọmọ tó ṣe báyìí ni pé ń ránṣẹ́ kan. ó dára bàbá. wọ́n wá gbéra wọ́n wá gbọ́nà dọ̀
Ajagunla báyìí wàá ní kí Ajagunla kó jọjú sí mi ní ààfin mi ní wákàtí ṣọ́ọ̀ mi yọ. bẹ́ẹ̀ ni bàbá òde tó ń kábíyèsí o. kábíyèsí o kábíyèsí o kábíyèsí o kábíyèsí o. Bàbá Ajagunla. Tánú. Òǹṣẹ́ ọba ní o bàbá. Ó ṣe ọba. Etí rí. Kára ó lé o bàbá. Kábíyèsí ní kẹ́ ẹ kàn wọ́n lára ní ààfin ní kíákíá ní wàrà sísà báyìí. Sí ó sí. Èmi ò mọ wọ́n sà ní kí n jíṣẹ́ fún yín pé kẹ́ ẹ mọ́ ọ bọ̀ láàfin. Àìbó sẹ́rìn. Bàbá lógun ọ̀fẹ́ wọ́n ní kájọ mọ́ ọ bọ̀ ní kíákíá báyìí. Kájọ mọ́ ọ bọ̀. Bẹ́ẹ̀ ni bàbá. Kíákíá báyìí. Bẹ́ẹ̀ ni bàbá. O sì ní kò sí kankan. Èmi ò wá mọ́ tẹ́ bá dé ààfin ẹ ó mọ̀. Bóyá ní sí. Àfiyèsí o bí mo ṣe gbọ́ ń ṣe yín òun náà mo fi ń bọ̀ ní wàrà ṣe sa. mo jẹ́ ìrẹ̀ ọjà rẹ̀ káàbọ̀ Ajagunla. Ajagunla àwọn àgọ́ ti ń retí rẹ okú ọmọ ṣe. o ti ròyìn rẹ. kábíyèsí àbí báwo. orí ẹ̀dá gbé ọ́. àṣẹ kábíyèsí. orí ẹ̀dá gbé ọ́. olùgbọ́bọ̀ dẹ̀dẹ̀dẹ̀dẹ̀. sáwo ẹ sáwo bàbá. olùgbọ́bọ̀ dẹ̀dẹ̀dẹ̀. Atabaralẹ̀. Atabarata. Nǹkan burúkú fẹ́ ṣẹlẹ̀ o. Agbẹ́dọ̀. Oníṣẹ̀lẹ̀ o. Agbẹ́dọ̀. Nǹkan burúkú fẹ́ ṣẹlẹ̀. Agbẹ́dọ̀. Ǹjẹ́ wọ́n mọ̀ pé àwọn aráàlú kejì wọ́n fi àròkọ ogun ránṣẹ́ sí i. Bẹ́ẹ̀ni. Olùgbọ́bọ̀ dẹ̀dẹ̀dẹ̀. Àwọn aráàlú kejì wọ́n fi ìrokùn ogun ránṣẹ́ sí ìlú Aláàfin. Bẹ́ẹ̀ni Ajagunla. Bí ìfẹ́ kó tabára lé débi tó máa tabára ta. Nígbà tí àwọn bàbá mi wà lórí ìtẹ́ yìí ìlú òrìbélé yìí o. Kò tí ẹ̀ ní bàjẹ́ bàbá. Oníbàjẹ́ ládùn ní bàjẹ́. Kó wọ́n máa bàjẹ́. Olóyè ránṣẹ́ pè ọ́. Olóyè kèmí àtàwọn olóyè mi àti finú ṣọ̀kan. Àwọn sọ wípé Ajagunla lákèsí o. Bẹ́ẹ̀ni mo ti ẹ̀ jẹ́rìí rẹ̀. Ó là á pè. Tó wá gbé wà níjà. Ibà yìí ó dọwọ́ rẹ̀. Tó o bá ṣe ìfún wa òfo ni o. Bẹ́ẹ̀ni kábíyèsí. Kó má bàa já sí òfo. Dákun. Ó ti ọwọ́ rẹ̀. Àbọ̀ mi kò yé yín sìn. Àgbẹ̀yẹ. Kábíyèsí o. Bá ń lọ. Kábíyèsí o. Kí ló bàjẹ́ lórí mi o. Kábíyèsí o. Ọba ba lórí ohun gbogbo. Àjọ bàjẹ́ lórí mi. Torí kò bàjẹ́ ní ìgbà tí àwọn bàbá mi wà lórí mi. Bẹ́ẹ̀ni. Àbọ̀gbọ́. Bẹ́ẹ̀ni bàbá. Ojú bá ń lọ. Èmi náà ti ń gbọ́ lókèrè ebi tí ọ̀gẹ̀dẹ̀ lọ́ra wára bí kò tó ń tà àyàdá sí tó bá ti jọ ọ̀rọ̀ ogun ìran bàbá mi ní jagun yìí àtọ eré la fi bẹ́ẹ̀ ṣe ọmọ Akinyele tó bá ti dọ̀rọ̀ ogun Ajagunla ní kẹ́ ẹ kó rẹ́sẹ̀ pé àfiyèsí. ní ti tèmi ìyálóde o mo gbẹ̀rí rẹ̀ jẹ́ ó sì dá mi lójú pé ó lọ re ó bọ̀ re àwọn alálẹ̀ ìlú yìí ó sì tì ọ́ lẹ́yìn. Bẹ́ẹ̀ni Bẹ́ẹ̀ni àṣẹ tiẹ̀ ti gùn. àmọ́ o kábíyèsí o ẹ̀yin olóyè Ajagunla nǹkan tó ń kọ mí lóminú ni wípé àwọn ọmọ ogun tó ń bá ọ jagun tẹ́lẹ̀ wọn ò kójú òṣùwọ̀n wọn ò sì tó báwo ló ṣe fẹ́ rí ọmọ ogun tó fẹ́ tẹ̀lé ọ. Èmi náà ń rò bẹ́ẹ̀ ni ìṣẹ̀bí àwọn ọ̀dọ́ wà ń lò bẹ́ẹ̀ náà sì ní àwọn ajagun ń kó fún kẹjọ lọ jagun náà akẹ́kọ̀ọ́ òjò kò jù bá ń lọ. kábíyèsí o ṣe bí ọmọ olóyè ọ̀tún ó sọ̀ngùn ó sì lè tẹ̀lé lọ. Sọ ọmọ yọnu. Tí n bá yọnu mo máa bọ̀ sọ̀rọ̀. ọmọ yìí bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ewo ń tọmọ mi nú gbogbo ìdájọ́. Sọmọ rẹ ò sọ̀ngùn ni. Ẹ dákun. Tí ò bá sí ọ̀rọ̀ àsọjù ọkọ ìyálóde ńkọ́ ṣebí ọkọ rẹ̀ wà nílé. ó ti ọkọ mi bíi ti bó o ẹ ṣọ́ra yín o ẹ ṣe ní kọkọ mi mọ tẹ̀lé yín lọ sójú ogun. ọkọ mi dákun ẹ bá rọjọ́ láti ní dọ́là ìyẹn ò ní kó kún àpẹẹrẹ o. Kábíyèsí o. gbọ́dọ̀ sọ. yóò dùn ọ ṣe. Ojú rẹ̀ bó ṣe ń rà. ó jẹ́rìí rẹ̀. bó bá ṣe gbówó lé ló máa jẹ fún ọ. Àṣẹ bàbá.
ọ̀nà dímọ̀ ọmọ ìjò tọmọ ẹkú tó ṣòro ọ̀nà ní dímọ̀ gbogbo wọn tí ẹlẹ́gbẹ̀rẹ̀ bá fi gbági dìrìndín yóò máa dùn fún ọ wàá lọ rí ọbọ rí. ògùn ó gbé ọ ògùn ó gbé ọmọ ọlọ́dẹ ògùn ó gbé ọ ògùn ó gbé oníṣẹ́ ọdẹ ògùn ó gbé ọ bàbá dáná tán náà làbí ògùn. Bàbá Jagunla àmàrí yìí ṣé kò sí nǹkan. Kó mọ̀ bá a sí ní alágbẹ̀dẹ mi. Ẹ ṣé gan ni bàbá. Àrí yìí ṣé kò wá sí nǹkan. Kó mọ̀ bá a sí ní alágbẹ̀dẹ. Ọ̀rọ̀ kan ló ń kọ mí lóminú. Mo ti wá rò káàkiri pé ta ló lè dà mí lórí ọ̀rọ̀ máa rò pé ọmọ mi dáadáa bẹ́ẹ̀ ń bì í. Ẹ ṣé gan ni bàbá. Ẹ ṣé gan ni kí ìwà nẹ. Tó ṣẹlẹ̀ ni pé ìpè tí wàá kúra wo ni. Ẹ bàbá Jagunla kí wà ní iṣẹ́ alágbẹ̀dẹ ju pé kó rọrin. Mo ṣe mo dúpẹ́ mo ti rò owó ìbò mo wá fowó gbé sí báyìí òun lélẹ̀ ó ti dáwó ó ti dọ̀gbẹ̀rẹ̀. Sórí mo ti wá rò pé ẹnu lásán ò ṣiṣẹ́ èmi náà ti wá múra rẹ wá. Ẹ ṣé gan ni bàbá Jagunla. Ẹ ṣé gan ni bàbá Jagunla nǹkan tó jẹ́ kí n nífẹ̀ẹ́ yín rèé ẹ ṣé gan ni. Ìgbà wo wá ni kí n wá báyìí kí n padà wá. Ẹ gbà wá ní ọjọ́rọ̀ tó bá ti di ọjọ́rọ̀ ẹ wá gba sẹ́yìn. Ó dáwó. Nígbà tí kábíyèsí bàbá mi tó ń rán Ajagunlà lọ sójú ogun Ajagunlà tí ń lọ sójú ogun tẹ́lẹ̀ o ṣùgbọ́n ìlú tí Ajagunlà fẹ́ lọ kọjú yìí Ajagunlà ò ní ọmọ tó pọ̀ tí ó kó lójú ogun. Báwo wá ni Ajagunlà yóò ṣe jagun yóò sì kórè oko wọ̀ ìlú? Ajagunlà kò wà ní parẹ́ sójú ogun báyìí. Àti àwọn ọmọ tó kó lọ yìí Ẹlẹ́dùà yóò kúkú ṣàánú wa. Ìyá alálẹ̀ yìí ẹ ṣé o ẹ̀yin tẹ́ tẹ̀lú ìjó ẹ ṣé mo dúpẹ́ o ẹ ṣé o. Ìyẹn ni pé a lọ rí abọ́ rẹ̀. Mo ti sọ fún kábíyèsí lẹ́ẹ̀kan pé kí wọ́n má bẹ̀rù kí wọ́n má fòyà ebi tí ọ̀gẹ̀dẹ̀ lọ́rọ̀ awárá bì kò sí nǹkan tá a yàgà tì. Èmi Ajagunlà màá lọ re màá sì bọ̀ re nítorí pé kí ni àpérè la fi bẹ́ẹ̀ ṣe àpérè òun la fi bẹ́ẹ̀ ṣe kí wọ́n má bẹ̀rù kí wọ́n má fòyà kókókó báyìí lára ọ̀tá le òjòjò oníṣòwò kó mọ̀ lè nẹ́jà kókókó lára ọ̀tá le sẹ́ èmi Ajagunlà màá lọ re màá sì bọ̀ re ẹ ṣé o ẹ̀yin tẹ́ tẹ̀lú ìdó. Ẹ̀yin ọmọkùnrin dà. ó gan fẹ́ o. ẹgbẹ́ aṣọ àwọn ọmọ ogun méjì tó kù kọ́. Bàbá wọn ń bẹ nínú ìyẹ̀wù. Etí rí kí ló ṣẹlẹ̀. Bàbá àwa mẹ́rin péré la jẹ́ ọmọ ẹ̀yìn ẹ̀rù sì ń bà wá báwo ni ọmọ ogun mẹ́rin yóò ṣe lọ kojú ọgọ̀lọ́gọ̀ ọmọ ogun tí ń bẹ nílùú kejì aláyanlé ọmọ bẹ́ńlẹ̀ àfẹ́ kúkú òjijì bàbá. Ẹ bá mọ́ bẹ̀rù ẹ mọ́ fòyà mo ti lọ báwọn alálẹ̀ ilẹ̀ yìí sọ̀rọ̀ wọ́n dẹ̀ ti jẹ́ kó dá mi lójú pé à á lọ re à á sì bọ̀ re. alálẹ̀ ilẹ̀ bàbá. kódà gan jẹ́ kí n sọ fún ọ kódà gan wọ́n jẹ́ kí ó yé mi pé àwọn jogun atọ́nà kan fún wa tó máa jẹ́ ká mọ̀ pé bóyá à lọ re àbí à bọ̀ re. Bàbá atọ́nà bíi bò. Owó dẹ́nì ó fún mi sí owó dẹ́ kan owó dẹ́ ìdá owó rè wọ́n jẹ́ kó yé mi wípé tá a bá jù sókè orí kan ìrù kan ni tá a bá jù sókè tó bá jẹ́ pé orí ló jáde sí wa à á lọ re bẹ́ẹ̀ ni à á sì bọ̀ re ṣùgbọ́n tó bá jẹ́ pé ìrù ló mú jáde tá a bá lọ re à á sàn kú wálé ni o. Bàbá ẹja rè ẹsìn tẹ fẹ́ ṣe. wọ́n rè ó yá kó yẹ̀ wò ṣé o ti rí. ogun ọ̀fẹ́ o. mo ti sọ fún ọ ogun ọ̀fẹ́ o. mo ti sọ fún ọ. ṣé pé à ń lọ re à ń lọ re ẹ̀rù bọ̀ wá mọ́. àwọn alálẹ̀ ilẹ̀ yìí wọ́n ti jẹ́ kó yé wa pé à ń lọ re à bọ̀ re
Ògún mọ̀mọ̀ jẹ́ orí ṣoṣo ògún mọ̀mọ̀ jẹ́ orí ṣoṣo ẹni pé ṣoṣo àrí ṣoṣo ògún mọ̀mọ̀ jẹ́ orí ṣoṣo ẹni pé ṣoṣo àrí ṣoṣo ògún mọ̀mọ̀ jẹ́ orí ṣoṣo. Ajagunla ọkùnrin ogun akíkanjú ọkùnrin tí ń bọ ọkùnrin ẹgbẹ́ rẹ̀ lẹ́rù alágbára tí ń sán bí àrá jagunjagun jagunmọ́lú alágbára tó tóbi jagunmọ́lú o. Bàbá lọ́gbọ́n fẹ́ ọ èyí ti ṣe owó ìjẹ ká tún lójú ogun tí ẹ sọ sókè lẹ́ẹ̀kan ni orí méjì ní owó ìjẹ yìí ní bàbá èyí ti rí. Òótọ́ ni orí méjì ló wà ń bẹ̀ kò sí irú ń bẹ̀ rárá pàápàá bó ti wulẹ̀ ó mọ̀ orí méjì ló wà ń bẹ̀ àmọ́ mo jẹ́ kó yé yín pé àyànmọ́ wa ni wípé a lọ re a sì bọ̀ re ṣó ń gbọ́ mi torí rẹ̀ wọ́n kàn mọ̀ ṣèyún lẹ́ẹ̀kan ni pé a fi èyún a fi kìyàn láyà kí ni oògùn òfin o ẹ̀rù àwọn aráabí ó ti mú ṣinṣin láyà yín àyànmọ́ mi ó ní pé a lọ re a sì bọ̀ re. Bàbá o ẹ wojú ọjọ́ àyànmọ́